Ẹ kú dédé àsìkò yìí gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn òde. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa tí Ọlọ́run wa, dúpẹ́ fún àánú àti ojúrere tí a rí gbà. A dúpẹ́ tí ẹ mú wa wà láyé, mú wa wà láyé tí ó dára. Ọ̀pọ̀ òjò rọ̀ ilẹ̀ fi mu, ṣùgbọ́n ẹ fi àánú pa wá mọ́. Ògo ni fún orúkọ yín. Ọ̀rọ̀ náà tí a gbọ́ lẹ́ni kó ṣe ayé àti ọkàn wa ní rere. Ẹ̀yin olùdá ìjì, kẹ́ dá ìjì ayé wa dúró ní orúkọ Jésù. Ẹ ṣé Ọlọ́run wa, nítorí tí a gbàdúrà orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adeboye kọ. Ní ọjọ́ ìṣẹ́gun ọjọ́ 18 oṣù keje. Àkòrí tí a ó gbéyàwó sọ wípé olùdá ìjì apá kejì. Olùdá ìjì apá kejì. A ó mú àkọ́sórí wa nínú ìwé Kọ́ríńtì kejì orí ìkẹjọ ẹsẹ̀ ìkẹsàn. Ìwé Kọ́ríńtì kejì orí ìkẹjọ ẹsẹ̀ ìkẹsàn tí ó kà báyìí pé nítorí ẹ̀yin mọ oore ọ̀fẹ́ Olúwa wa Jésù Kristi pé bí òun ti jẹ́ ọlọ́rọ̀ rí, ṣùgbọ́n nítorí yín ó di tálákà kí a lè sọ yín di ọlọ́rọ̀ nípa àìní rẹ̀. Nígbà tí a ó mú Bíbélì kíkà wa nínú ìwé Máàkù orí ìkẹrin ẹsẹ̀ ìkarùndínlógójì títí di ẹsẹ̀ ìkọkànléníogójì. Máàkù orí ìkẹrin ẹsẹ̀ ìkarùndínlógójì títí di ẹsẹ̀ ìkọkànléníogójì tí ó kà báyìí pé ní ìjọ kan náà nígbà tí alẹ́ lẹ́ tán, ó wí fún wọn pé ẹ jẹ́ kí a rí kọjá lọ sí apá kejì. Nígbà tí wọ́n sì ti tú ìjọ ká, wọ́n sì gbà gẹ́gẹ́ bí ó ti wá sínú ọkọ̀. Àwọn ọkọ̀ kéékèèké mìíràn pẹ̀lú sì ń bẹ pẹ̀lú rẹ̀. Ìjì ńlá sì dìde, ìbí sì bùì sínú ọkọ̀ tó bẹ́ẹ̀ tí ọkọ̀ fi bẹ̀rẹ̀ sí ní kùn. Òun pàápàá sì wà ní ìdí ọkọ̀, ó ń sùn lórí ìrọ̀rí. Wọ́n sì jí, wọ́n wí fún un pé olùkọ́ni, ìwọ kò bìkítà bí àwa ṣègbé. Ó sì jí, ó bá afẹ́fẹ́ náà wí. Ó wí fún òkun pé dákẹ́jẹ́. Afẹ́fẹ́ sì dá, ìpàrọ̀rọ̀ ńlá sì dé. Ó sì wí fún wọn pé èéṣe tí ẹ̀yin fi ń ṣe ojo bẹ́ẹ̀? Ẹ kò tí ì ní ìgbàgbọ́ síbẹ̀. Ẹ̀rù sì bá gbogbo wọn gidigidi. Wọ́n sì wí fún ara wọn pé irú ènìyàn kí ni èyí tí afẹ́fẹ́ àti òkun gbọ́ tirẹ̀? Kí Olúwa kí ó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. Wàyí ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adeboye ní fún wa ní ọjọ́ ìṣẹ́gun. Ìjì ètò ìṣúná jẹ́ ìjì tí ó tún ṣe kókó nínú ìgbé ayé onígbàgbọ́ tó gbọ́dọ̀ dojúkọ pẹ̀lú agbára nínú orúkọ Jésù Kristi. Bíbélì sọ pé ọlọ́rọ̀ ṣe olórí olùpọ́njú, ajigbèsè sì ṣe ìránṣẹ́ fún onígbèsè. Ìwé òwe orí ìkejìlélógún ẹsẹ̀ ìkeje. Bíbélì tẹ̀síwájú láti sọ pé ọrọ̀ ọlọ́lá ni agbára rẹ̀, àìní àwọn tálákà ni ìparun wọn. Ìwé òwe orí ìkẹwàá ẹsẹ̀ ìkarùndógún. Ohun àkọ́kọ́ láti ṣe láti dá ìjì ètò ìṣúná dúró ni láti ṣiṣẹ́ kára. Bíbélì sọ wípé ẹni tí ó bá dẹ ọwọ́ rẹ̀ á di tálákà, ṣùgbọ́n ọwọ́ alápọ̀n ní mú ọlá wá o. Ẹni tí ó bá kójọ ní ìgbà ẹ̀rùn ni ọlọ́gbọ́n ọmọ, ṣùgbọ́n ẹni tí ó bá sùn ní ìgbà ìkórè ni ọmọ tí ń dojú tì ni. Ìwé òwe orí ìkẹwàá ẹsẹ̀ ìkẹrin dé ìkarùn. Bíbélì tún tẹ̀síwájú láti sọ nínú ìwé òwe orí ìkejìlélógún ẹsẹ̀ ìkọkàndínlọ́gbọ̀n pé ìwọ rí ẹni tí ó fi àìṣèmọ́lẹ̀ ṣiṣẹ́ rẹ̀, òun yóò dúró níwájú àwọn ọba, òun kì yóò dúró níwájú àwọn ènìyàn lásán. Nítorí náà iṣẹ́ àṣekára dára, àmọ́ ṣá iṣẹ́ àṣekára nìkan kọ́ ló lè fún ọ ní ààbò kúrò nínú ìjì ètò ìṣúná. Nítorí Bíbélì sọ pé bí kò ṣe pé Olúwa bá kọ́ ilé náà, àwọn tí kò ń ṣiṣẹ́ lásán. Bí kò ṣe pé Olúwa bá pa ìlú mọ́, àwọn olùṣọ́ ń jí lásán. Ìwé orin Dáfídì orí ìkẹtàdínníàádóje ẹsẹ̀ ìkíní. Láti ìgbà ìṣubú nínú ọgbà Édẹ́nì, ènìyàn ti ń ṣe làálàá pẹ̀lú àwọn èrè kékeré. Jẹ́nẹ́sísì orí ìkẹta ẹsẹ̀ ìkẹtàdínlógún títí dé ẹsẹ̀ ìkejìdínlógún. Nítorí náà a gbọ́dọ̀ fọ́ ègún òṣì. Ẹnìkan tó sì lè ṣe èyí ni Jésù Kristi olùràpadà wa. Ẹsẹ̀ àkọ́sórí wa tí òní fi hàn pé Jésù ń fi ohun gbogbo rúbọ láti lè dá ènìyàn padà sí ayé àlàáfíà. A gbọ́dọ̀ pè é wá sínú ayé wa kí ó fi jẹ́ pé gbogbo ìjì tí ó ń ja ètò ìṣúná wa yóò fi dá kúrò. A ní láti ké pe Ọlọ́run ní orúkọ Jésù Kristi, ẹni tó ṣèlérí pé ohunkóhun tí a bá béèrè lọ́wọ́ Baba ní orúkọ òun ni òun yóò ṣe fún wa. Ìwé Jòhánù orí ìkẹrìnlá ẹsẹ̀ ìkẹrìnlá. Ó tún sọ nínú ìwé Mátì orí ìkeje ẹsẹ̀ ìkeje dé ìkẹjọ pé béèrè a ó fi fún yín, ó wá kiri ẹ̀yin yóò sì rí, kànkùn a ó sì ṣí sílẹ̀ fún yín. Nítorí ẹnikẹ́ni tí ó bá béèrè ní rí gbà o, ẹni tí ó bá sì wá kiri ní rí o, ẹni tó bá sì kànkùn ni a ó ṣí sílẹ̀ fún. Ọlọ́run yóò mú òpin dé bá òṣì nínú ayé rẹ lónìí ní orúkọ Jésù. A sì lo ẹ̀rí rẹ láti fa ọ̀pọ̀lọpọ̀ wá sínú ìjọba rẹ̀ ní orúkọ Jésù. Kókó àdúrà: Bàbá jọ̀wọ́ bùkún mi o, kí o sì dá ìjì ètò ìṣúná mi dúró lónìí. Bàbá jọ̀wọ́ bùkún mi kí o sì dá ìjì ètò ìṣúná mi dúró lónìí. Olúwa yóò bùkún fún wa
yóò sì dá ìjì tó ń dojúkọ ètò ìṣúná wa dúró. Olúwabùkọ́lá Ayako ni mo jẹ́, ìyá èèyàn rere, ìyá àwọn ọmọ rere, ọ̀rẹ́ èèyàn rere ní ó ka òun ṣíṣe tèmi nígbà tí wọ́n máa pàdé ní ọ̀la. Ẹ yáṣẹ́, ó dàbọ̀.